ẹja rèlé ẹni re. Àní mọ̀ pé ẹja rèlé ẹni re. Ọlọ́jọ́ bí onílé mi ń wí. Júẹ̀lì o máa dá kọjọ́kọjọ́. Èmi ti rẹ́ni re, èmi ti rẹ́ni tó ṣe é bá tó pọ̀ láwùjọ àwọn èèyàn kàǹkà. Ẹni bí gbọ̀rọ̀ jẹ́ ká láì jẹkẹrẹ mi ẹlẹ́yinjú àánú kò jẹ́ bèrè pé bòńtẹ́nì kan ti jẹ́ bó ti ń kó nílé mọ́ra ní kàlejò mọ́ra. Ọmọ àgbààgbà tí ń gbàrà alé tí ń gbàrà oko, èmi ṣètò àlè fẹ́ ní ire. Ọlọ́jọ́ bí òní máa ń dákọjọkọ ọjọ́ Júẹ̀lì ní jẹ́ olúwa tó bí lọ́ba. Mọ̀dákẹ́kẹ́ nílé yeye tá a ti bí àìsí nílé ìyàkámọ́ ní ti bàbá. Ọmọ ìpínlẹ̀ Delta ní bàbá rẹ̀. Ọdọọdún ni irú mọ̀ ń sogún ìrókò àti sọgbọ̀n. Abiyaya ní ìṣó àádọ́ta kórè ojò pẹ́ láyé. Kórè ojò sọpọ̀lọpọ̀ ọdún láyé. Abẹ́yín funfun bí àwo ìjẹun òyìnbó. Ọmọ Mọ̀dákẹ́kẹ́ àkọ̀ráyè. Ọmọ ogun tẹ̀lúdó. Ọmọ akin lójú ogun. Ọmọ mátàn mi ń kò tanra mi. Ọmọ orí mi gbè mí, àkò gbè mí. Òrìṣà òkè gbè mí. Òrìṣà òkè tó dọ̀ síjò ní òkúkú ní padà lẹ́yìn rẹ̀ lágbára Ọlọ́run ọba. Happy birthday to you o. Ọ̀rẹ́ mi Adéṣẹwà ló ní mọ́ ké tantantan. Pé Júẹ̀lì o, bó ti sọdún èyí, ó sẹ́mi ìsì nínú owó, nínú ọlá, nínú àlàáfíà tí ń ṣe bàbá ọ̀rọ̀ lágbára Elédùmarè ọba mi òkè.